baka mo re mi o ah bo ni ore mi dada mi inu mi se dun bo se pe mi mo ni royin ayo kan fun oni to wa pe mo so fun jo ni pe lo je kankan tin je nle mo olodun lo ma tan lo le so bo fun United Nations ba de ni je ta ran sa nbe pe kin da fun to lo awon ni gift kekere kan fun mi ni o kin da kun kin gba lowo awon oda ohun da ohun gba tun ehan mi o ba di container mi ji ti container la kokowo bayi mo pa tan ni se rice ka le si be se mo ato be mu ah aduro onje won ni temi ni pe kin kan sa ma bu kin ma wo mo e kin ma je ni baje mu ni ah e ma ma se hun oda si container elekeji ma ko si container elekeji mo ba ti pe si kunu re sanitizer tan leleyi won le mi na mo ni emi nikan tan yan pe ba kan na ni se se awa mejeji se ki mo tan o kaye file mi na yi ni mandela ba pe mi lo ni baba ohun mo ba koko o se ri pe ele ma lo njanu le ele ma lo wo toto wo lowo pe won ran tasin yo iro mo pe je ti meta mo ri to ba le waju ile nkan ko nje bakan ikeje gbe omo obin mandela gangan ni omo re to je obin na ba so kale iketa ko awon security iro mo pe nani baba eyin mo la wa bo mo le mi ani be ni ani mandela pe lo ni kan wo gbe gbogbo yi fun yin o ngba won wa pakutan won lo lohun fe kemi o ma gilo ninu ile pe kin ta ma glo ngba ti n lo bi kankan lo ba ton fi cream ti lebe leyin ara ba ri bi ounje ti won gbe wa mandela south africa be ni na si mandela kan na so mo pe ngba ti iya iya mi ti awon fo mu le iya baba ti e gba kọsini mi ni lo ba tun gbe kini cream ruby lo ba gbe wa ruby sparkling olohun fe kemi o ma gilo ori lato didi south africa be se gbe denu ni ba le yi o pe death cherry mu fa ni pe teyan ba ti lo yo kokko wa nsi gbogbo nti o ba ni je ki product o sise lare eyan mo ni ro ni an le yo mo dani ah mo ni mo bu aye ni to ba nfi eyi ti legbe emi ni pe eyan ni stretch mark lara yun gbere bi abi ara ri saku saku eleyi no tun ba nkele ni gbogbo edanu pa bamba yi le wa re de nba si beni re wo o ri ese ti ma fi wole ti baba yan wa ma dance olorun lorun abi o ri ruby sparkling da ko mandele wo gangan lo nso nbe na ani na si mandela kan na na ni oku sani special package sara aye nu se na si mandela ti ku ni aya ko ku o lo sorun lo le gba tegun ni o di ye to di yun mandela send the cream si wo lati south africa mo tan tan ni number 16 ogba ejaye ni first gate nbibi so a je ma pe ruby ogba nbi ile ko ni wa egbe lo pe mi ni je pe mo ti order cream lodo won ri a je to ma pe ma se delivery product ka kiri gbogbo ngba laaye mo ro pe yo yo ni ngba wa na ti kokko mu ile o si kale United Nations wo ni ngbonje wa fun ati jojo ara wa nu mo fi se binu sama lo cream tan o wa gbe mi na nje lo o foke ko wa gbe iwo na ba ni di ruby gba ogba lo abi ko gba lori phone ku won wa deliver re se niwe e to ba wa nonsense ku mi nja me lo kan baba yan jo lo si ruby lo run get out o na get out awon osi oponu aye ada fo fun gbe mu agba osi agba ya